ti a fe ba wa so ohun na ni pe a fe ka lo mo pe gbogbo enikeni to ba ti gbe ife nkan mi to yato si Olohun ba to ba ti gbe si waju ife Olohun ba nkan yen na Olohun ma fi jenya in to gbe si waju Olohun ba to gbe ife si waju ife Olohun ba yen in to ni fe ju Olohun ba lo yen ohun na ma na ma fi jenya afa wa ibn al-qayyim kolon ba wa ke o ni Olohun ba ti se dajo idajo Olohun ba ko si se yi pada Olohun ba o se idajo pe gbogbo enikeni to ba gbe ife nkan mi si waju ife Olohun ba oba leke ola nkan yen Olohun ma fi je nya ife nkan mi lo wa gbe si waju gbogbo ohun lo ni fe ju Olohun ba lo nkan yen Olohun ma fi je nya gbogbo ni kaloku ese to ba se ohun na Olohun ma se kini Olohun ma fi je nya Firaun la pejuwe o gbe ife ije oba lori ilu o gbe siwaju o fi n se yan debi pe o bere ni so oni e gbogbo ola gbogbo ilu misro yi se mi ko mo ni ni ere awon odo to n san labe mi to n san labe mi o gbe ife tawi o gbe siwaju pe ife ijoba lori ilu Olohun baba leki ola odo ti so pe n san labe yen Olohun si yi pada Olohun si wa so odo din to n se kini to n san lori e gba ti fi ona teri sodo to teri sinu okun njo si odo wa bere sin se kini o nshan lori e onura pada wa fi je nya arakunrin to nje korun o gbe ife owo o gbe siwaju ife Olohun ba owo lo gbe siwaju owo yen na Olohun pada wa fi se kini Olohun ba fi je nya so afa wa ibn qayyim ni ore to so o ni gbogbo enikeni to ba gbe iberu in to yato so Olohun ba to gbe siwaju iberu Olohun ba in to gbe siwaju yen Olohun o fi deru ba in to n beru to gbe siwaju iberu Olohun yen Olohun o fi kini yen se kini Olohun o fi deru ba o wa ni Al-Qur'an pe Olohun baba le ke so pe wa annahu kana rijalun min al-insi ya'uduna bi rijalin min al-jinn fazaduhum rahaqa awon rakun to se pe ni on waso on ma waso lodo awon kini lodo awon alijonu ita ti mo waso lodo awon alijonu pe mo waso lodo awon alijonu ilekun iberu won beru awon alijo ni won wa se lodo won aleku awon to ba ni se alekun iberu yi fun won bo se won se lo wa awon alijo nu yen be ni alekun iberu ti wa nlekun iberu yen ti wa nlekun fun di eleyi esan o mama wa ni ran iru ise ti yen ba nse ni iberu awon kan le ngbe siwaju awon iyen gan lo ma se kini lo ma fi se kini ma fi deru bayi so gbogbo enikeni to ba ti gbe iberu kan mi siwaju en to ba ti enikeni to ba ye pe ife iberu Olohun ba lo gbe siwaju to ye pe iberu Olohun gogo lo gbe siwaju ko si nkan kan to ma se kini to ma ku ni raba.